gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Mo kí wa ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ohùn mi pé a kú oṣù tuntun. Bí Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé. Ẹ̀yin ọmọ Ọlọ́run lówùúrọ̀ yìí, ohun tí Olúwa ní ká fi bára wa sọ̀rọ̀ ni Olúwa bá mi rìn pẹ̀lú ojú rere. Oṣù tuntun tí a bọ́ sí yìí, ohun tá a nílò láti béèrè lọ́wọ́ Ọlọ́run ní ojú rere. Tí Ọlọ́run bá fún wa ní ojú rere rẹ̀, ohun gbogbo tá a bá ń ṣe yóò máa ṣe déédéé. Pàápàá ojú rere Ọlọ́run tí ó bá dàpọ̀ mọ́ ti ènìyàn nínú ayé wa, ibi gbogbo tí èmi àti ìwọ bá dé, a ó máa rí àánú gbà. Ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé orin Dáfídì orí 121 láti ẹsẹ̀ ìkíní rẹ̀. Ó kà báyìí wípé, èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì í tógbé, kíyèsí. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tógbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ, Olúwa ni òjìji rẹ bí ọwọ́ ọ̀tún rẹ. Òun kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán, tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ti ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká gbé ojú wa sókè sí Ọlọ́run. Òun nìkan ló lè fún wa ní ojú rere. Ojú rere ọwọ́ rẹ̀ ló wà. Tí ojú rere rẹ̀ bá ti wà nínú ayé wa, yóò fún wa ní ìrànlọ́wọ́. Nígbà tí ojú rere Ọlọ́run bá wà nínú ayé wa, yóò máa ṣọ́ wa. Nígbà tí ojú rere Ọlọ́run bá wà nínú ayé wa, yóò máa pa àlọ àti àbọ̀ wa mọ́. Bá a ti ń lọ nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí, mo gbà ní àdúrà wípé ojú rere Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Tó bẹ́ẹ̀ gẹ́, àánú Ọlọ́run kò ní dágbére fún wa. Ìrànlọ́wọ́ rẹ̀ yóò máa dé sí ayé wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ti ń lọ ní ìrìn àjò oṣù tuntun yìí, àti bẹ́ẹ̀ ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ yín lówùúrọ̀ yìí, ojú rere Ọlọ́run kò ní wọ́n èmi àti yín. Oṣù tuntun yìí lórúkọ Jésù àní pàdánù tó dára. Ẹ jẹ́ ká jọ gbàdúrà. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run. Pàápàá èmi àti ìwọ tá a jẹ́ alààyè ọkàn. Wò Sátánì gbógun o, ṣùgbọ́n kò rí ọwọ́ mú. Ẹ wá jẹ́ ká jùmọ̀ yin Olúwa, Ọlọ́run tó pa èmi àti ìwọ mọ́, tí ò gbà kí Sátánì ò rí wa mú. Ẹ jẹ́ á máa yin Ọlọ́run. Àdúrà ọpẹ́ orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ò fún Sátánì ní ìfàyègbà nínú ayé wa. O ò jẹ́ kí Sátánì ò rọ́wọ́ mú ìrìn àjò wa, bẹ́ẹ̀ ló ń tọ́ ìṣiṣẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, àwa yìn ọ́ o. A dá ògo padà sọ́dọ̀ rẹ. A sọ wípé o ṣé bàbá oníbúọrẹ, gba ọpẹ́ wa. A dúpẹ́ ìrìn àjò oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, oṣù kẹjọ. A yìn ọ́ Ọlọ́run torí pé o mú wa làájá. A wá dúpẹ́ ìrìn àjò oṣù kẹsàn-án, o bá wa rìn ní àárín ìyè. Ojú rere yóò mọ́lẹ̀ sí wa lára. Ọlọ́run, àwa yìn ọ́ fún oore ńlá yìí. Bàbá oníbúọrẹ, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Jésù Olúwa wa. Àmín. Ní gbogbo tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ ká tún jọ sọ fún Ọlọ́run. Ọlọ́run, àwa yìn ọ́ nítorí pé nínú ìrìn àjò yìí, àwa ti gbé ojú wa sókè sí ọ. A mọ̀ pé ó ràn wá lọ́wọ́. Àwa dúpẹ́ fún oore tó máa ṣe. Ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run. Àdúrà ọpẹ́ orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ pàápàá fún ìrìn àjò oṣù tuntun yìí. A dúpẹ́ ìrànlọ́wọ́ tó máa gbé dìde torí pé a ti gbé ojú wa sókè sí ọ. A dúpẹ́ pé ó máa ṣàánú fún wa. Ọlọ́run, àwa yìn ọ́ fún oore ńlá yìí. Bàbá oníbúọrẹ, gba ọpẹ́ wa. Ọlọ́run aláàbò wa, gba ìyìn wa. Ní gbogbo ọ̀nà lágbàtà fi mú ọpẹ́ wá. A dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ tó máa fi wá sábẹ́ rẹ̀. Jálẹ̀ oṣù yìí tá ò fi ní rí ibi. Ọlọ́run, àwa dúpẹ́ ìsíwájú aṣọ pé o ṣé bàbá, gba ìyìn wa. Ọpẹ́ wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Jésù Olúwa wa. Àmín. Gbogbo ènìyàn pátá, ẹ jẹ́ ká dúpẹ́ lórí àwọn ọmọ wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa mo dúpẹ́ o torí pé o pa mí mọ́ tilétilé tọmọtọmọ. Ó yá yin Olúwa nú ọkàn rẹ. Àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o pa mí mọ́ tilétilé, o pa mí mọ́ tọmọtọmọ. Ààbò rẹ dájú lórí ilé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ńlá yìí. Bàbá, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Jẹ́ kí ọpẹ́ mi ó ṣe ìtẹ́wọ́gbà. Jésù Olúwa wa. Àmín. Gbogbo ènìyàn já sọ fún Ọlọ́run bá ti ń lọ ní àrùn àjò oṣù tuntun yìí.
ẹ̀ṣẹ̀ wo ló lè dènà wa láti má rí ojú rere rẹ Ọlọ́run? Olúwa jọ̀wọ́ nínú àánú rẹ dáríjì. Ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa bá ti ń lọ nínú ìrìnàjò oṣù tuntun yìí, ẹ̀ṣẹ̀ wo ló lè dènà ayé wa? Olúwa jọ̀wọ́ nínú àánú rẹ máa fi àánú dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà wa láti má rí ojú rere Ọlọ́run, pàápàá láti má rí ìrànlọ́wọ́ gbà. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ máa dáríjì. Olúwa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, má rántí ẹ̀ṣẹ̀ mi. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bí mo ti ń pe àdúrà yìí, mo lérò wípé ẹ ń gbà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa dìde lórí ìtẹ́ rẹ bí ọba, wọ̀ mí ní agbára tí màá fi rí ojú rere rẹ nínú oṣù tuntun yìí. Ó yẹ sọ di àdúrà. Orúkọ Jésù, Ọlọ́run mi o, mo ké pè ọ́ ní kùtùkùtù òwúrọ̀ yìí. Olúwa dìde lórí ìtẹ́ bí ọba, ó yá wọ̀ mí ní agbára tí màá fi rìnrìn àjò oṣù yìí láìsí ìfarapa, tí màá fi rìnrìn àjò oṣù yìí láìsọ ohun tó dára nù, tí màá fi rìnrìn àjò oṣù yìí tí màá fi rí ojú rere gbà. Olúwa yọ̀ǹda agbára fún mi. Agbára tí máa fi rí ojú rere gbà níwájú rẹ, agbára tí máa fi ojú rere gbà níwájú ènìyàn, agbára tí ojú rere máa fi dàpọ̀ mọ́ ti ènìyàn nínú ayé mi. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, ó yá yọ̀ǹda agbára. Olúwa yọ̀ǹda agbára. Bàbá mi yọ̀ǹda agbára. Olúwa yọ̀ǹda agbára. Agbára Ọlọ́run o, ó yá wọnú ayé mi. Jésù Olúwa wa, àmín. Àwọn ọmọ Ọlọ́run bá ti wá lọ ní ìrìnàjò oṣù yìí, ẹ jẹ́ ká lanu wa ká sọ fún Ọlọ́run, Olúwa yọ̀ǹda ojú rere rẹ sínú ayé mi. Níbi gbogbo tí mo bá dé, jẹ́ kí ojú rere rẹ jẹ́ kó hàn nínú ayé mi. Jẹ́ kó ojú rere ó dàpọ̀ mọ́ ti ènìyàn nínú ayé mi. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, Ọlọ́run mi o, bí mo ti ń lọ nínú ìrìnàjò oṣù yìí, Olúwa jẹ́ kí ojú rere rẹ dàpọ̀ mọ́ ojú rere ti ènìyàn nínú ayé mi. Olúwa jẹ́ kí n rí ojú rere rẹ gbà. Ojú rere rẹ má jò wọ́n mi. Olúwa yọ̀ǹda ojú rere sínú ayé mi tó bẹ́ẹ̀ gẹ́ gbogbo tí n bá rí tí àmì rẹ pé ọmọ Ọlọ́run ni mi yóò máa yọ nínú ayé mi. Olúwa fi sínú ayé mi. Ó yẹ jẹ́ ká tún sọ fún Ọlọ́run, bí mo ti ń lọ nínú ìrìnàjò oṣù yìí, èmi gbé ojú mi sókè sí ọ. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run mi o, bí mo ti ń lọ nínú ìrìnàjò oṣù tuntun yìí, mo gbé ojú mi sókè sí ọ. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi níbi gbogbo tí ẹsẹ̀ mi bá ti tẹ̀. Olúwa máa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa máa mú mi rí ìrànlọ́wọ́ gbà. Olúwa, mo ti gbé ojú mi sókè sí ọ. Olúwa jọ̀wọ́ dìde fún ìrànlọ́wọ́ mi, nítorí láti ọ̀dọ̀ ẹni ìrànlọ́wọ́ mi yóò ti wá. Olúwa Ọlọ́run tó ní gbogbo agbára, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, bí mo ti ń lọ nínú ìrìnàjò oṣù tuntun yìí àti tí mò ń lọ síbi iṣẹ́ mi, Olúwa jọ̀ọ́ má jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ó yẹ sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run mi o, Olúwa, bí mo ti ń lọ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí àti pàápàá nínú ìrìnàjò ọjọ́ òní, nínú ìrìnàjò oṣù tuntun yìí, Olúwa jọ̀ọ́ má jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni torí pé wọ́n lẹni tí ń pa mí mọ́. Olúwa má ṣe tòògbé nítorí ayé mi. Olúwa máa tọ́ ìṣiṣẹ́ mi. Rántí ọkọ rẹ, rántí ọmọ rẹ, rántí ara rẹ gangan. Olúwa jọ̀wọ́ pa mí mọ́. Bí mo ti ń lọ nínú ìrìnàjò oṣù yìí, Olúwa má jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Olúwa máa ṣe amọ̀nà mi. Tún sọ fún Ọlọ́run, Olúwa pa mí mọ́ nínú ìrìnàjò oṣù yìí. Olúwa fi ọwọ́ ọ̀tún rẹ gbé mi ró. Ó yẹ sọ di àdúrà. Orúkọ Jésù, Ọlọ́run mi, nínú ìrìnàjò oṣù tuntun yìí, Olúwa jọ̀ọ́ pa mí mọ́ tilétilé mi. Olúwa pa mí mọ́ tọmọtọmọ. Olúwa jọ̀ọ́ máa ṣe aláàbò mi. Ọwọ́ ọ̀tún rẹ ni mo fi ọwọ́ ayé mi lé. Mo fi ọwọ́ ayé mi sínú ọwọ́ ọ̀tún rẹ. Olúwa jọ̀ọ́ máa pa mí mọ́, torí pé ìwọ ni Ọlọ́run o. Ọ̀rọ̀ rẹ wípé Olúwa ni olùpamọ́ mi. Olúwa ni òjìjí mi ní ọwọ́ ọ̀tún rẹ. Olúwa dìde nínú àánú rẹ. Olúwa ó yá máa pa mí mọ́. Ó máa sọ tiẹ̀ bó ti ń gbọ́ ohùn yìí o. Olúwa máa pa mí mọ́. Olúwa tó mọ̀ pé ò kì í tòògbé, nítorí ayé mi má ṣe tòògbé. Olúwa má ṣe sùn nítorí ọ̀rọ̀ mi, nítorí ọ̀rọ̀ àwọn ọmọ mi, nítorí ayé mi, nítorí ayé ọkọ mi. Olúwa má ṣe sùn, torí pé ẹni tí ń pa mí mọ́ kì í tòògbé. Olúwa jọ̀wọ́ máa pa mí mọ́. Olúwa máa tọ́ ìṣiṣẹ́ mi. Ìwọ náà máa sọ tiẹ̀ fọ́lọ́run. Máa sọ fọ́lọ́run pé Olúwa pa mí mọ́. Bí mo ti ń lọ nínú
nínú ìrìnàjò oṣù tuntun yìí nítorí pé ìwọ ni olùpamọ́ mi, ìwọ ni òjìjí mi, ìwọ èmi bí fi ayé mi sí ọwọ́ ọ̀tún rẹ. Olúwa jọ̀ọ́ máa pa mí mọ́. Bíbélì wípé ọwọ́ ọ̀tún Olúwa ilé ìṣọ́ agbára ni. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ la pè lówùúrọ̀ yìí. Olúwa máa pa mí mọ́. Bó o ti ń gbọ́ ohùn àdúrà yìí, ìwọ náà máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Olúwa pa mí mọ́. Bí mo ti ń lọ nínú ìrìnàjò oṣù yìí, Olúwa jọ̀ọ́ máa pa mí mọ́. Olúwa máa pa mí mọ́. Ó yẹ wá sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ gbé ojú rẹ, mo ti gbé ojú mi sókè sí ọ. Olúwa ṣàánú fún mi. Bí mo ti ń lọ nínú ìrìnàjò oṣù yìí, Olúwa pa ọkàn mi mọ́. Olúwa tọ́ ìṣiṣẹ́ mi. Olúwa máa dáàbò bò mí. Olúwa láti ìgbà yìí lọ àti títí láéláé jẹ́ kí ààbò rẹ̀ wà lórí mi. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo tẹ́ ẹ bá wà, mo fẹ́ kẹ́ máa ṣàmì àsọtẹ́lẹ̀ oṣù tuntun rèé o. Mo wí ní orúkọ Olúwa, Ọlọ́run tó rán mi níṣẹ́, Ọlọ́run tí kò yí padà, Ọlọ́run tó wà káyé ó tó wà, Ọlọ́run tí ó sì máa jọba, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, Ọlọ́run tí ó jẹ́ pé kò sí ẹlòmíràn bí kò ṣe òun nìkan, Ọlọ́run tó dá ohun gbogbo. Mo sọ ọ́ ní orúkọ rẹ̀ wípé bẹ́ẹ̀ tí ń lọ nínú ìrìn àjò oṣù tuntun yìí, bí a ti ṣe gbé ojú wa sókè sí lórúkọ Jésù, Olúwa yóò fi ojú rẹ̀ sínú ayé wa. Ojú rẹ̀ Ọlọ́run àti ti ènìyàn yóò bá ayé wa pàdé. Bá a ti ń lọ nínú ìrìn àjò oṣù yìí, Olúwa yóò máa tọ́ ìṣiṣẹ́ wa. Ìrànlọ́wọ́ Ọlọ́run yóò dìde sí wa. A ó rí ojú rere Ọlọ́run, bẹ́ẹ̀ ni a ó rí ti ènìyàn. Mo sọ ní orúkọ Olúwa wípé ẹsẹ̀ rẹ kì yóò yẹ̀ nínú oṣù yìí o. Lórúkọ Jésù, Ọlọ́run tí ń pa ní yín mọ́ kì yóò tòògbé. Ọlọ́run tí ń dáàbòbò rẹ kì yóò tòògbé. Ọlọ́run tó ń ṣàánú fún èmi àtiwọ́ kì yóò sùn. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò pa wá mọ́. Ààbò Olúwa ló dájú lórí wa. Mo wá wí ní orúkọ Olúwa, ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí, bó o ti ń lọ nínú ìrìn àjò oṣù tuntun yìí, Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Olúwa yóò fi ojú rẹ̀ gbé ọ ró. Olúwa yóò fi ọwọ́ ọ̀tún rẹ̀ dì ọ́ mú nínú ìrìn àjò oṣù yìí. Lórúkọ Jésù, oòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Bẹ́ẹ̀ ni o kì yóò rí ibi. Ohun tó ń jẹ́ ibi ò ní dé ọ̀dọ̀ rẹ. Ìrìn àjò oṣù yìí, lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò gba èmi àtiwọ́ lọ́wọ́ ìkẹ́kọ̀ọ́ pẹyẹpẹyẹ àti lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú. Bá a ti ń lọ nínú ìrìn àjò oṣù yìí, mo sọ ọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run wípé ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Olúwa yóò ṣàánú fún wa. Bíbélì sọ nínú ìwé Jeremáyà, ó ní èmi yóò ṣàánú fún ẹgbẹgbẹ̀rún àwọn tèmi yóò ṣàánú fún. Gbọ́ ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí, bó o ti ń lọ nínú ìrìn àjò oṣù yìí, Olúwa yóò ṣàánú fún ọ. Ó rí àánú gbà. Ohun rere ò ní wọ́n ayé rẹ. Ilẹ̀kùn ìyanu rẹ ṣí. Ayọ̀ rẹ dé. Ọwọ́ Olúwa gbé ọ sókè. Ọlọ́run májẹ̀mú dáàbò bò ọ́ nínú ìrìn àjò oṣù yìí. Ẹ gbọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ ohùn àdúrà yìí, ẹ ò ní ìfarapa lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Ẹ ò ní mọ tó ń jẹ́ ìbànújẹ́. Ẹrù tàbí amọ̀ kì í tú wọn nígbé káyín mọ́lé. Gbogbo ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ nínú oṣù yóò máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. A ti wọ oṣù bàbàbà. Ibi ò ní bà sínú ilé rẹ. Ibi ò ní bà sínú ilé mi. Àtèmi àtiwọ́ tá ń gbọ́ ohùn àdúrà yìí, ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ máa gbọ́ ní àgbàlá àwọn olódodo. Ìwọ tó gbọ́ ayọ̀ la ó máa gbọ́ ní àgbàlá rẹ. Ní àgbàlá rẹ kò ní sí ibi. Ẹ ó ní ayọ̀ nínú oṣù yìí o. Oṣù yóò jẹ́ oṣù àánú fún wa. Lórúkọ Jésù, oṣù yóò jẹ́ oṣù ojú rere. Ibi gbogbo tí ẹsẹ̀ mi àtiwọ́ bá ti tẹ̀, Olúwa yóò gba ibẹ̀ fún wa. Bíbélì wípé èmi yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀ níbi ààyè ńlá. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ gbọ́ ohùn àdúrà tí òwúrọ̀ yìí, àdúrà fún oṣù tuntun yìí, Olúwa yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀ níbi ààyè ńlá. Oṣù yóò jẹ́ oṣù ayọ̀ rẹ. Ọlọ́run májẹ̀mú yóò pa ọ́ mọ́. Lórúkọ Jésù, àtèmi àtiwọ́, a ó rí ojú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ la ó rí ti ènìyàn. Àánú Ọlọ́run yóò dàpọ̀ mọ́ ojú rere Ọlọ́run nínú ayé wa. Ní ìjáde àti ìwọlé wa, a ó máa rí ojú rere Ọlọ́run. A ó sì máa rí àánú gbà. Bẹ́ẹ̀ lórí o. Àṣẹ ìpègùn kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ajínrere Bọ́lá Oyètókìní ẹ jùmọ̀ gbàdúrà. Oṣù yóò jẹ́ oṣù ayọ̀ rẹ, yóò sì san ọ́ ohun gbogbo tí èṣù tilẹ̀kùn mọ́. Ọlọ́run ìpè májẹ̀mú yóò fi àánú ṣe fún ọ. Ẹ lọ ní oṣù tuntun yìí, kẹ́ ẹ lọ forí kó ire, kí ayọ̀ yìí sì di púpọ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Enjoy the new month. Happy new month to every one of you. God bless you.